تقول الله أكبر كبيرا. إن يتيروا ربك يا ربين قل سوى القرآن إكنوا وفاوا بجيجي أفاوا قنات وانوا باباوا الشيخ محمد لقمان إسالي كنتو بابا دلان سيقوم بابا Hello, Allah ja tun won gba si pelu ogun Olorun la haula wala quwwata baba wa oluwa si wa toni baba to je pe o ba lo gba e ko fun mu on se on dareto o tun se haraka opolopo mo ti so pe ko ni awon to je wa ka si lu ninu awon so so awon to ti ma so pe asini o wa ni bawo isa e ko je Ọjọ́ ti ń lo ẹni kó gbé máikrófóònù lẹ̀. Ń tán wá ní ìṣẹ́gẹ̀ ìwá ní tètè wọnú ẹ̀. Àfáwà ẹ̀gbà lè gbá wí òkì. Mo fẹ́ ẹnìkan tí ó mọ̀ mọ̀ wá
ju mi nisin ti o ni lagodo mi mo fi 5000 naira mo fi dupe folo mo wa ti bere o somo lai lai ini nisin do mo fi owo ibere o re ti o ni somo lai lai lowo olohun lati oni ilo o re ti o ni tan aye mi mo mo fi 5000 sile Ori ni kan ni ko si ri yin ni laye o wa lo fe wa le ni olohun ton fara wa lo ba ti re ti o ti result ti na